Màámi fún mi láyọ̀ bẹ̀bí ẹ mọ̀ kú ọdún. Màmá rẹ̀ mí lẹ́kún tí ń sọjọ́ bí lónìí. Mo pé òkú ọdún ó sì kú àṣeyẹ. Èmi Akanni mo mà tún ti dé lóde tòní. Mo fẹ́ wá lahùn lónìí. Orí mi àfìrè lọ́jọ́ gbogbo ni. Mo tún ti dé nítorí abiyamọ àgbọ̀já gbọ́rọ̀ pọ́nmọ́. Màmá rẹ̀ mí lẹ́kún fún mi láyọ̀ tí ń sọjọ́ bí lónìí. Mo ní kó dákun kó jẹ́ òpẹ́ nílé ayé o. Mọ̀mísí Ìdírísì olóríire ó máa kú ọdún òní. Ó kú yèédún mo lọ́dún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Oore gangan Màámi Àbẹ̀bí o. Mo rẹ́ni kejì àgbékè adé lónìí wá mọ̀ kí ọ lónìí gbèjè gbẹ̀jọ gbẹ̀rìndínlógún wípé òkú ọdún olóòkú ọdún ó sì kú àṣeyẹ. Ìwọ ò wá ní kánjú kú bẹ́ẹ̀ ni onídààmú nílé ayé tó wá. Wàá dàgbà wà dògbó nílé ayé wàá bẹ́gbẹ́ pé wàá lálùyọ ni. Ọmọ aráyé ò wá nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Wàá fọwọ́ pawú wàá fẹ́rìgì ìjòbi wàá gbó bí olúgbogbo tí ń gbó. Wàá gbó bí olúgbogbo tí ń gbó nílé ayé. Iṣẹ́ rẹ̀ ò wá ní dojúrò. Wàá mọ̀ rí ṣe ni láṣẹ l'Èdùmàrè ọba. Àgbékè adé wá ní kí n bá ọ délé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ wọn ní Oriki ọlọ́fà mọ́jọ. Mẹ́bí wọ́n lọ́mọ lọ́fà o. Oriki ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Ọmọ lọ́fà mọ́jọ mo pé ọmọ gbọ́ bí mo ṣe ń pọ̀ kílẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Oriki ọlọ́fà mọ́jọ. Ọmọ mi lọ́lá ọmọ lálọ́mí ọmọ abísù jókòó. Mẹ́bí wọ́n lọ́mọ ìjà kan. Èyí méjà lọ́fà níjọ́jọ́ sí. Ìjòhún ṣojú ebè lọ́fà ó ṣojú òpòrò nínú oko. Mẹ́bí wọ́n lọ́mọ igúnnugún tí mo rí tí mo dá sàkẹ́. Àkàlàmàgbò tí mo rí tí mo dá sàkẹ́ ń bẹ̀ kó. Ọlálọ́mí ni mo rí tí mo dá sàlà ńlá pa. Oriki ni mo rí tí mo dá sàlà ńlọ bẹ̀. Ẹ̀ sì rọra là mí o. Mo gbé bẹ́ẹ̀ bá là mí. Ẹ dákun ẹ má jẹ́ abẹ́ òdìlẹ̀ lápá mi. Mẹ́bí wọ́n lọ máa bí sùdára gbada. Ọ̀kín ọlọ́fà bìbí yọ mẹ́nu. Ọ̀kín ọlọ́fà ló lọ́fà. Lálọ́mí ọlọ́mọ ló lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú láláyọ̀ pọ̀ ń dá. Ọba ńlá fẹ́ dùn. Àlòkò sóníyàn ọlọ́fà ẹgbẹ̀je o. Ẹ̀yin lálùbẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀fà. Àlòkéré jìgbọ̀n ọlọ́fà ẹgbẹ̀ẹ́dógún. Akẹ́bàjẹ́ bóun ló bọ̀mọ ọlọ́fà mọ́jọ jẹ́. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Màámi fún mi láyọ̀ mo ló kú ọdún. Àbẹ̀bí ó mo ló sì kú àṣeyẹ. Kàdíjà ìwọ wá ní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Ǹjẹ́ tó bá ní ìtarí nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibulahi tara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.